àgbà Sunday Igboho. Ẹ bá wò yẹn náà, ó yẹ ká lè dákẹ́ bọ́lá tí ò ṣe bẹ̀ fún wa. Kò sí kankan tá a máa ṣe tọ́lọ̀ máa ṣe bẹ́ẹ̀. Kò sí tá a ṣe. Kò sí tá a ṣe tó bá yẹ pé ẹjọ́ bẹ́ẹ̀ ló máa dá wa. Olúwa bá ṣe bẹ́ẹ̀ kí la fẹ́ ṣe. Olúwa bá ṣe bẹ́ẹ̀ kí la ṣe. Ọ̀rọ̀ méjì ni màá sọ. Ọ̀rọ̀ àkọ́kọ́ ẹ̀gbọ́n ìgbà wáyé. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni òṣùwọ̀n ní bí a jẹ́ fún òun wọ̀nyí kan. Àwọn ọmọ. Wọ́n ní òsì máa náà. Àwọn olóyè ní kò sí problem. Gbogbo nǹkan bá pàdé lójú ọ̀nà nípa fẹ́ ṣe ẹ̀wù tí olúwa ní kẹ́kẹ́ wọ̀ yìí wọ̀. Ẹ̀wù kẹ́kẹ́ wọ̀ yìí. Ẹ̀wù ẹni tí ó ń ṣiṣẹ́ fún ẹ̀wọ̀ ẹ̀dá tí ó kì í ṣe fara ẹnìkan lẹ́wọ̀. Ẹ̀wù tẹ́ wọ̀. Àwọn àtẹni tó wọ ẹ̀wù yẹn rí tí ò ní pàdé ń tẹ̀ pàdé. Sọ́gbọ́n tó bẹ́ta. Jẹ́ pé ẹ̀wù pé ó fẹ́ káwọn èèyàn máa ṣàǹfààní látara ẹni lọ́wọ́ ẹ̀dọ̀ ní ká pàdé tẹ̀ pàdé. Tí ẹ bá wá ètò bá pàdé ó tẹ̀ pàdé yẹn, ẹ̀kọ́ méjì ló fẹ́ kókó bẹ̀. Ẹ̀kọ́ méjì. Ibi tó bá bá pàdé òun. Ibi tó bá bá pàdé òun. Ẹ̀kọ́ tàkọ́kọ́ wọ́n ní tọ́mọdé bá ṣubú wọn yóò wájú. Wọ́n ní àgbàlagbà bá ṣubú òun wò ẹ̀yìn wò. Ẹ̀yà kúnlọ̀. Bẹ́ẹ̀ ti wáyé ẹ̀wọ́n ní mi àtọmọdé àtàgbàlagbà ní. Ìyẹn ni pé kì í ṣe wájú nìkan lẹ̀ yóò wò kì í ṣe ẹ̀yìn nìkan ẹ máa wo wájú. Ẹ tún máa wẹ̀ yìí. Yàtọ̀tà. Àkọ́kọ́ ẹ̀kọ́ mi mú o. Ẹ máa wo wájú báyìí. Tó àpàdé ní sáìtì kan mú mi bọ̀ láti Amẹ́ríkà. Àwọn bá fláìtì kan bọ̀. Àjọ wa ní stọ́ọ̀pù ẹ̀dàkùn ẹ̀jọ̀ ẹ̀jọ̀ wá. Mo wá sáré lọ bá wọn. Òṣìṣẹ́ máa ṣàlùkì máa ní ìyàwó. Nígbà tí Ọlọ́run ní kíkiri ẹ máa tutù díẹ̀ díẹ̀ àwọn àti ìkan lára àwọn ọmọ wọn kan. Ìlú màá yà fún àkọ́kọ́ bẹ́ẹ̀. Wọ́n sẹ́ẹ̀dì ẹ̀ sí Àjọ àlùkùnrin. àjọ àlùkùn bẹ́ẹ̀. Àbí pẹ̀lú aláàjì ní ìsìn. Tí Olúwa bá ṣe ayé èèyàn bó ṣe ṣe ayé yìí tó ṣe ní ńlá bó ti ní kó tóbi tó báyìí. Àwọn ewu kan bẹ tẹ́ ẹ bá pàdé ẹ̀yẹ́ máa bá lọ ní o. Allahu Akbar. Àwọn ewu kan bẹ tó yẹ pé tí ẹ bá bá pàdé tó lọ́ bá sáyé èèyàn bó ti sáyé yìí o. Tí ẹ bá bá rú àwọn ewu bẹ́ẹ̀ pàdé, ó máa bá a lọ ní o. Bí èèyàn bá wá bá ewu yẹn lọ, àájì ogun kankan kọ́lọ̀ ń fẹ́ kéèyàn tún ní tẹ́ ẹ̀ gbọ́dọ̀ dì lẹ́rù. Yàtọ̀tà. Téèyàn bá lọ, bẹ́ẹ̀ ti bá lọ yìí. Dìdìrì ló máa sọ pé kì í sọ ọkùnrin lójú òkú yìí. Dídìrì. Sí àwọn ìgbà yìí. Ẹjọ́. Dídìrì. Ẹ jẹ́ kó máa bọ̀ bí màá kúrò mi báyìí, màá kúrò mi fún wọn. Olóyè Sunday Igboho tí wọ́n bá jẹ́ ọkùnrin. Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá. Ala kulli ma alifa awurade wa sọ́ọ́rọ́. Ala kulli ma alifa awurade wa sọ́ọ́rọ́. Ẹ̀yin adìyẹ bàbá olóyè Sunday Igboho. Ẹ̀yin adìyẹ kò lọ́ta kan kọjá àpáta. Yàtọ̀tà. Ẹ̀yin adìyẹ kò lọ́ta kan kọjá àpáta. Ẹ̀yin adìyẹ kò lọ́ta kan kọjá àpáta. Olóyè Sunday Igboho ọkùnrin ọlọ́run. Ẹ̀jẹ̀ ìyá wọlé. Bàtọ́lú mílíọ̀nù àbùtárì. Akiri nínú àwọn akiri. Akiri náà wá akiri. Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin. Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin ní wọ́n ti jẹ́kùnrin. Bẹ́ẹ̀ ti jẹ́kùnrin. Kò sọ́kùnrin máa kọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ ni wípé ìtẹ́ fi dá orí Ọlọ́run mọ̀ ní pé kẹ́ ẹ gbà pé ẹnìkan ló sọ yín lọ́kùnrin. Ẹni tó sọ yín lọ́kùnrin yẹn òun ló yọ yín níjọ́ tewúdé. Ẹjọ́. Olúwa fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ọba àti ìfọ̀tò yìí. A lè dá ìnira kan fi pè yín, a sì lè dá àǹfààní kan ṣe fún yín.
ẹni tó dá àǹfààní tó fẹ́ ṣe fún yín tó lè nira tó mú wá òun náà ló ń fi hàn yín pé síbẹ̀síbẹ̀ pẹ̀lú ẹ̀mí lọ́kọ̀ fún ẹ̀. Olúwa ní gbogbo nǹkan àláyé yìí mo bá kó fẹ́ dà kan ó ní kò dín nǹkan kan kò nínú ọlá ìlú ọlọ́run. Ẹgbọ́n ọ̀rọ̀ àkọ́kọ́ ẹjọ́ ọ̀rọ̀ rẹ̀ sí ní àkókò ilẹ̀ lélẹ́yìí. Èyí náà wà lẹ́gbẹ̀ẹ́ wà lájọ Lukman àti ọgbà ilé àbúrò mi. Muhammadu Jali. Ẹ máa bá mi rán olóyè létí tí mo fẹ́ sọ yìí ọ̀jọ̀gbọ́n kan ló pàdé irú wọn. Ó wá ní máa rántí kíní yìí ó ní gbogbo ògbà. Wọ́n ní kíní náà. Ó ní kúrúmù sí náà. Wọ́n sábà ṣe dáadáa tiẹ̀. Wọ́n ìlànà tẹ́lẹ̀ kọ́ òkú sí náà. Kódà kó o má pàdé dáadáa lọ́dọ̀ àwọn tó ń ṣe dáadáa. Má ṣe tiẹ̀ lọ. Ẹlẹ́kọ̀ọ́ ló wí bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nítorí máa ṣe dáadáa tiẹ̀ pé onílé ìsàlẹ̀ àjìyíyìn kì í ṣe torí tí wọn ló ṣe ń ṣe máa sì fún wọn lẹ̀. Dáadáa tó ń ṣe kì í ṣe torí tí wọn ló ṣe ń ṣe. Wọ́n nílé anilá ayọ̀hí polymọ̀ òsèlè náà. Ìwọ́n máa ṣe dáadáa nítorí pé ọba wa fẹ́ràn ẹni tó ń ṣe dáadáa. Tó fi ni wò sí wọn. Lóbi báyìí. Bí Olúwa ṣe kó àwọn èèyàn bí wọ́n ṣe pọ̀ tó kó wá jẹ́ pé ìlọ́nà kúlò. Ọwọ́ kó àwọn ìjánu sí lábẹ́ tó báyìí. Àwọn òye èèyàn. Àwọn afọ àtẹlẹ yín gan. Àìmọye ẹni tó ń tẹ̀lé yín tẹ́ mọ̀. Àwọn Kristẹni tẹ̀lé yín gan. Àwọn bàbá nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá náà. Àwọn náà dé tán. Ẹgbẹ̀gbẹ̀ ẹjọ́ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ ní kejì púpọ̀ ká lè yọ̀ǹda wọn. Kí ọ̀rọ̀ ẹlẹ́kejì ìlú kan bẹ bàbá kan bẹ bẹ́ẹ̀. Ẹ̀rọ ló ta láti sọ́dọ̀ ìgbòho. Ẹ̀rọ ló ta. Olóyè sọ́dọ̀ ìgbòho. Ìlú kan bẹ bàbá kan bẹ bẹ́ẹ̀. Ẹ̀rọ ló ta. Ó ń ta ẹran. Ó ń ta ẹran. Bàbá kan bẹ bẹ́ẹ̀ kẹ́ ṣe télọ̀. Èyí tó ń ṣe télọ̀ yẹn. Òun wá jẹ́ àgbàlagbà. Òun nìkan ló ń dá télọ̀ yẹn ṣe láàrin ìlú. Nígbà tí a di ọ̀rọ̀ yẹn gbogbo ilé ẹgbẹ́ òsì báyìí. Èyí tó ń ta ẹran yẹn tó bá ti jọ ọ̀rọ̀ àti pé ẹran tí ó bá máa fáwọn èèyàn nínú ìlú kì í gbówó lọ́wọ́ wọn. Àwọn èèyàn wá lọ bá èyí tó ń ṣe télọ̀. Ó ní wọ́n náà ní ìjọba tó máa fi ránṣọ ọ̀fẹ́. Ó ní kọ́ lọ́wọ́ àwọn èèyàn nígbà bí ẹlòmí ò gbó lórí ẹ̀. Ẹlòmí ò dó lórí ẹ̀ mọ̀. Owó dáhùn lóhùn. Àwọn wá ní ìdè ọ̀tẹ̀ máa wọ́n wá gbàjọ fún mọ́. Èyí tí ó ń tẹran wọ́n wá ń kó lọ ọdún ẹ̀rẹ́pẹ̀tẹ. Èyí tí wọ́n gbàjọ fún mọ́ yìí, bàbá yìí sáré kò lè wá wò. Ló máa jáde láyé. Nígbà tí ó ti sátidé, ó jáde láyé ọjọ́ ìmọ̀ tó sátidé bọ̀ ẹ̀ wá kó lọ ilé ẹlẹ́ra fẹ́fẹ́ lọ́gbẹ̀rẹ̀ ọ̀fẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ mẹ́. Wọ́n ní kí ló dé? Ó lóun kọ́ lòun fún yín lẹ́ràn. Bàbá tó ń ṣe télọ̀ tó kú yẹn ló ń fún un ló sọ fi fún yín lẹ́ràn. Ẹlòmí ò lẹ́ràn. Tẹ̀sùrù wá ìnáni. Ẹlòmí ò dá olóore rẹ̀ mọ̀. Ẹlòmí ò dá olóore rẹ̀ mọ̀. Ó ní bàbá yẹn ló ń fún un lówó tó fi kó ẹran fún yín. Àlìkọ́ òwúrọ̀ di wa sọ bí ẹ má jẹ́ àpò níbi olóore wa gbogbo tá a bá ẹ̀dá fún bí ó gbàgbà yìí nìkan kọ́ láti tó tù wọ́n. Kò sẹ́ni tó tóbi tí ò ní ìdí tó ń pẹ́ lọ́dọ̀ ẹni tó kéré. Ìyá Sàtàrù ló wí bẹ́ẹ̀ tó gbọ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó tóbi tí ò ní ìdí ẹni tó kéré. Níbi orí rẹ̀ kò sóòtàn tó tóbi tí ò ní ìdí ẹni tó kéré. Ẹ bá alákùnrin bẹ́ẹ̀ ṣe parọ́ ní gbàgbà yìí, tẹ́ bá dìde lóru náà tẹ́ bá tún sọ bẹ́ẹ̀. Ó rọrùn kí àtẹ̀wò fẹ́ dé kó má tiẹ̀ yọ̀dọ̀ wọn. Allahu Akbar. Lórí ẹni tó sọ pé bá tiẹ̀, ẹnìyẹn ti dọ́ọ̀pù ayé tiẹ̀ fún gbogbo wọn. Wọ́n á kú báwo ni kì í ṣe pé àkànfẹ́ máa jẹ lára ẹ̀ táà ní láwọn àbídá padà. Àwọn èèyàn wọ́n ní igi tó tọ́ kì í pẹ́nu tó ṣé bàbá àjọ ń kì í gé èèyàn lóge. Ìsánú mi fa ìdàtí. Èèyàn lóge gbogbo àwọn tá a wà nínú ìbà yìí, ẹjẹ́ wọn máa rìn kì létí wa. Tá a bá dájú lóru, ẹ fàdúrà ránṣẹ́ sí wọn. Mímẹ́lì olú mi fàlà sí Mùsùlùmí ó abádá. Orí olóore wa ni. Gbogbo ń tẹ́ ẹ máa ní yẹn, ẹgbàgbé ẹ̀. Ẹni tó lè ní kó máa fọhùn àbí kó máa fọhùn mọ́ lọ́lọ́. Wọ́n tún ní fúlọ́ọ̀nù. Jẹ́sà wúlò àwòsàn ní àtọ́. Olúwa ni mo fààyè gbẹ́ gbogbo yẹn bá bẹ́ẹ̀ tó ní kó tóbi tán. Ṣùgbọ́n ẹja fìdí tóbi sábẹ̀ tèmi tọ́ lọ́wọ́ nìkan sórí. Àfọ̀dà ní àwọn àlìkí múra wáyé àṣàdá. Ìgbà pé Ọlọ́run lọ́lọ́run.
ẹni tọ́lọ̀ ń ṣe báyìí fún ó kéré láyé kéèyàn pàdé rúbẹ pàdé ẹ̀ àbó ogun ìdílé lórí ológun ojúkò ogun ìdílé ogun ìdílé pàdé òkú ayé lélẹ̀. Ogun ìdílé náà ogun ayé. Ẹ kò tí kì í dẹ́rọ̀ kàṣe. Àdúrà ló kù tá a ṣe fún wọn. Bóyá bá a ti wá pọ̀ tó yìí, àdúrà ló wá sùkúù tá a ṣe fún wọn. A ti bá wọn dúró. Bàbá mi, ẹ máa wọ wájú dáadáa kẹ́lẹ́ máa wẹ̀. Àkóyè wá sínú. Bàbá ní ká tó ṣàdúrà yìí, ẹ̀jẹ̀ rọ̀ wá sí fún yìí. Ẹ̀dàkùn, wọ́n ní bàbá àgbà olóyè Sunday Igboho, wọ́n ní Mọ̀lánà Yá Sàtàrú sọ̀rọ̀ kan ní ìsìn. Wọ́n ní gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ sí. Bàbá ní orí ọ̀fẹ́ ọ̀rọ̀ làwọn rí gbà, ó làwọn mọ̀ bẹ́ẹ̀. Ẹ dákẹ́. Allahu Akbar. Alhamdulillah. Alhamdulillah.
Bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yọ ọ̀rọ̀ gbà mí lẹ̀. Ọ̀rọ̀ èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ́nu kókó ní bàbá mi ní bọ́kẹ̀rẹ́ balẹ̀. Ìmọ̀ ọ̀ràn ọmọ sí ẹ̀kọ́ ọmọ fún olówó oúnjẹ. Èmi ní bàbá rẹ̀ lárọ̀jà. Tó sì sinmi gẹ́gẹ́ bí ọmọ. Abbas ti ń wà wọ́n ní bàbá mi wọ́n rẹ́kọ̀ọ́ fún mi lówó nù sẹ́. Bàbá wa ní ìpamọ́lọ̀ wa. Torí pé tí wọ́n bá gbé ọ wá sí Nàìjíríà. Wáyé ọ̀pá ọ̀hún. Ó ní èmi wá ti bá gbogbo àwọn àgbàgbà Yorùbá sọ̀rọ̀. Wọ́n lọ bọ̀rù kẹ́ bàbá wa bàbá tó wà lẹ́kọ̀ọ́ yìí. Bàbá mi olórí Afẹ́nifẹ́re. Adébájọ. Bàbá gbìyànjú rẹ̀. Bàbá mi lárọ̀jà ní òtún ọba gbé ẹ̀ káàkiri. Bàbá wọn ní sọ́kà tí wọ́n lọ nípa pírẹ́sidẹ́ǹtì Benin. Ọmọ gbìyànlẹ̀. Mo sì fẹ́ máa ń kó tọrọ gbogbo àwọn alágbára bẹ̀rù tó ń bá ọkọ̀ kẹrẹ balẹ̀. Bàbá sì sọ fún Sunday pé ọkọ̀ balẹ̀. Náà ní gbé wálé. Tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di pírẹ́sidẹ́ǹtì. Ẹ ń gbà ọ́ lẹ́nu rẹ̀. Aláhàdúrà. Ṣé kò sàdé òun tó wà lórí àdé kọ́? Bàbá mi ò sàdé òun tí bá lórí àdé kọ́. Tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di pírẹ́sidẹ́ǹtì. Lẹ́yìn tó lọ́mù ó sì ṣe. Ó sì ṣe. Nígbà tó wá ṣe. Àti bàbá mi lórí àdé mọ́ wá ní bàbá. Mo ti pẹ́ lẹ́yìn òdì. Kẹrin rèé. Ilé sì ti bàbá yẹn bá di pírẹ́sidẹ́ǹtì. Ó ní kí ní ìjọ lójú. Ó ní Sunday mo ní bàbá mi. Tó kò lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ mi bí i àná. Ó wá múlẹ̀kẹ̀ olóyè ìyàwó rẹ̀, ìyàbọ̀ ní lọ́yà. Ìyá mi wá bọ́lẹ̀kẹ̀ orí púpọ̀ sí lọ́rùn. Mo lọ wà nílẹ̀ ìgbẹ́. Bàbá wa pè mí lọ́jọ́ Jímọ̀ tó lọ yìí. Ọjọ́ àánú, ọjọ́ orí lọ́dọ̀ náà. Ní nǹkan bí aago mẹ́wàá kọjá àṣẹjú mẹ́ta kéré ni mo wà púpọ̀. Bàbá mi wá pè mí. Sunday mo ní àkàlẹ́sà, kájọ́ kọ́lẹ́sà, ń bọ̀ ọ̀ma. Mo ní mo wà lẹ́yìn òdì náà rẹ̀. Ó ní kí n rẹ̀. Wà lọ́dọ̀ president. Gbogbo tí mo bá tí ọba ṣe, mo ti ní ó ṣe tiẹ̀ fún mi. Ọ̀gbẹ́ ló bá wá dá ọdún ó sọ pé mi bàbá rẹ̀ lásìkò lábẹ́ ìjà fúnra ọmọ wọlé. Ó ní mo wọ̀ báyìí, èmi yóò sì dé bá lọ́jọ́ sáṣẹ́. Bàbá mi bá ti kó èdè ni mo ní bàbá mo ń bẹ̀rù mi lọ́wọ́ rẹ̀. President kì í mẹ́bẹ̀ Yorùbá ni. Bàbá rẹ̀ sì ni. Ó sì ti lọ bọ́ ọ̀dọ̀ balẹ̀ fa. Ó sì ti ní òun fi Ọlọ́run lẹ̀. Kò sí ẹnì kankan tí ọ̀bọ̀ ọkàn.
Gbogbo tó bá ṣẹlẹ̀ sọ pé mi bàbá rẹ̀ mọ́ ní ọmọ bọ̀. Gbogbo òrò ìbẹ̀rẹ̀ sí pé wà tó máa fọlọ́ pé yóò tún mọ̀ tàbí lélẹ̀ tí mo ti lọ tí mi ò rò pé mo lè kálẹ̀. Mi ò dín lọ kí n rí òní tó mọ̀ padà wá. Gbogbo etí mọ̀ wá gbà mọ̀ pa gidi wá lọ́la bàbá mi olúgbò. Àwọn olúgbò ni mo bọ̀. Ẹnu bá dùn òtún bí bàbá ìṣòro ní ọ̀sán ó sì gbọ́n tí ìyẹn gbẹ̀ náà o. Ṣùgbọ́n wíwá kan wáyé wọn kọ̀ náà tí ẹ̀ mọ́ wọlé ọmọ jáde. Ẹ̀ wá nígbà tó tó bá yọ ọ̀rẹ́ dùn. Mo máa ń pe bàbá mi lójúmọ́ kábíyè sọ olúwa rẹ̀. Bàbá mi ẹ̀ mo sẹ́ni mẹ́sẹ̀gì bẹ́ẹ̀ mo ń sẹ́ni sí bàbá òní mo ń sẹ́ni sí gbogbo wọn mo ń sẹ́ni sọ́nọ́wọ̀. Bàbá mi ẹ̀ mọ́ wọn rà. Ó tún pálẹ̀. Mo wá ń sẹ́ni sí bàbá mi olúwa rẹ̀. Ó wá ní ìgbà àgbà kábíyèsí olúwa mi ní kéyìn olùbẹ̀rẹ̀ àtẹ̀sí kí ara olúwa mi ní kéyìn kí ìyá mi lọ́yà ìyáwó rẹ̀ ìyá mi ní kéyìn lẹ́sẹ̀ dáná lẹ́jìmá orí àwọn ọ̀kọ́ máa ń tètè nínú ẹ̀tọ́ fún mi lọ́dọ̀ olúwa rẹ̀ pé bàbá ń lọ ọ̀dọ̀ pírẹ́sidẹ́ntì orí ìdí sí ẹ̀ wọ́n sá mọ̀ kí. Ọjọ́ tí mo ti kúrò wí, àwọn àpá ilé ọmọ ilé sẹ́yìn owó àkàwọn lọ sí ọmọ tí wọ́n á jọ wọ́n lọ́wọ́ ọmọ mi kẹ́mẹ́ wọ́n pè ní sámi ìjàmbá òun ló tún lè ṣe sámi ìjàmbá àtúntò lè ṣe ìwárí tí wọ́n gbọ́ ẹ̀jẹ̀ kẹ́kọ̀ọ́ mọ̀ bàbá káyẹ̀ tó pàdé náà wọ́n pàdé náà bàtà kọ́ bá kẹ́kẹ́ àwọn bàbá yìí wọ́n wá bínú lé wọ́n wá sàkúrà bàbá ìgbẹ́ náà dojúmọ́ àwọn máa pè mí pé àní máa padà wálé sẹ́yìn ẹni tí ó dìde tí ó lọ wọ bèbè lónà àwọn alágbára nìyí tó fi lọ wọ lé ọlọ́run bèbè fún ọ. Àmín. Ọlọ́run wà láwọn bàbá mi wá ẹ wà máa bẹ lọ́hùn pé kí àmì bàbá yìí sí àdúgbò rẹ̀ sí àwọn ọ̀dọ́. Alfa. Mo ọjọ́ àlàyé mo bẹ̀rẹ̀ sí bí ẹ̀yin àfà gangan. Ẹ̀yin àfà gangan mo wà mo bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mbẹ́. Ọlọ́run ṣe gbà sí ọlọ́run ṣe nípa ọgbà sí bàbá mi láti yọ̀dá mi. Ọdún tó máa ń fẹ́ lọ́wọ́ ọlọ́run kọ́ lọ́wọ́ ọlọ́run kẹ́kẹ́. Àmín. Ọgbọ́n tí bàbá mi ẹ̀kọ́ láti mú máa ń fẹ́ lọ́wọ́ ọlọ́run kọ́ lọ́wọ́ ọlọ́run. A sì kò pé ọjí ọ̀dọ́ tó yọ̀dá mi. Allahu Akbar. Ọba ẹ̀ yọ̀dá mi kọ́ lọ́wọ́ Three 380 kìíní kan bọ̀bá ṣe dìde ló ti ń já.